mo ní mo rí kọ́kọ́rọ́ ilé tuntun méje wọ́n dẹ̀ pín láàrin wa mo nawọ́ mi sófo Olúwa fi lè wọ̀ ó yá bá sọ ó yá di lọ́ọ̀yà ó yá bẹ̀rẹ̀ máa sọ báyìí òun láti wí ní àwọn kòkòrò tó bá kọ́ yẹn gbogbo ohun ìdíwọ́ àkúrò nínú òfurufú lórí ilẹ̀ ohunkóhun tí ó lè nà ilé mi gbogbo alátakùn ara ìgbàgbé nínú ara yẹ ó yá máa gé dànù ojú gbẹ́dọ̀ rọ̀ kó má fara balẹ̀ tó bá sì fara balẹ̀ ilẹ̀ á sì gbà á àfàmù á sì fi jáde ìbára ni mò ń gbọ́ yìí Olúwa tó bí kọ́kọ́rọ́ ìtèmí kọ́kọ́rọ́ ìtèmí ni ọ̀wọ́ abínúkú ẹ̀gbọ́n Jósẹ́fù wọ́n ti bí ìwà fìgbà tó rògbòdò láàrin wọn ṣá tó bá rí bẹ́ẹ̀ sọ Jèhófà Jésù Kristi lè máa kẹ́ lọ sínú àdúrà yẹ kó tẹnu ẹ jáde ìfẹ́ ẹ̀sìn tó jẹ́ kọ́kọ́rọ́ ni mo fún ẹ kó jẹ́ lóhùn ẹni tó dá àwọn ẹ̀ mọ́ ni mo sì bí ìjà bí ọ̀ṣọ́ wa ẹni tó dá wọn lóhùn ní orúkọ Kristi ó gbọ́dọ̀ dá ẹ lóhùn ẹni tó ṣẹ̀dá mi ìwọ ṣẹ̀dá àwọn irúgbìn tó léṣe lórí igi tó léso ìwọ dà ṣe mí igi eléso kí n ṣe so yìí kí n ṣe so ìbùkún láàrin ìdílé bàbá ìdílé ìyá kó ṣe mí lógo yẹwò ara ẹ má ṣe mí ní àgàn nínú ilé kíkọ́ má ṣe mí ní àgàn lórí ọmọ bíbí má ṣe mí ní àgàn nínú ire nínú ayọ̀ nínú ọlá kò sígbà tó pẹ́ jù fún ẹ láti ṣe mí lógo Ọlọ́run ò mọ ọjọ́ orí ẹ kò pẹ́ jù kò jìnnà jù ní àkókò ìṣọdún tó ń bọ̀ mo fẹ́ gba ẹ̀rí jẹ́ Ọlọ́run ẹ̀rí Ọlọ́run má jẹ̀ mú yìn ara ẹ lógo yìn ara ẹ lógo kán lè mọ̀ pé ìwọ ló dá mi mo wá sínú ìjọba Balọ́lá fi ọlá ràn mí fi ọlá ràn mí fi ọlá ràn mí fọlá ràn mí kí n rí ògo yìí lò ògo ni fún Jésù ní òkè ọ̀run gbogbo ẹ̀yin tí ẹ kàn ilẹ̀kùn yìí bí ọmọ ní bá kàn ilẹ̀kùn tá a sì gbóhùn rẹ̀ ó ṣílẹ̀ fún ní orúkọ Jésù kí ẹ̀mí mọ́ kó ṣílẹ̀kùn náà. ó wá sí àṣálẹ́ yìí àṣálẹ́ ògo láti sísìn lọ kí ògo ẹ kó jí ilẹ̀ ó yá pọ̀ ire náà jáde fún ilẹ̀ pọ̀ ire náà jáde fún wa ìrì ń sẹ̀ ìrì tí ń sẹ̀ fẹ́ pa ilẹ̀ lára dà ní ìrì tí ń sẹ̀ ìkó pa lára dà kí ìyanu irúgbìn ayọ̀ kó rọ̀ orúkọ ẹ̀ látòní lọ láti ara wa ká yin orúkọ ẹ̀ lógo ògo ni forúkọ ẹ̀ lókè ọ̀run. Ìkejì mo máa sọ fún àwọn èèyàn béèrè fún mi lówó fún mi láṣọ fún mi ní mọ́tò ẹ sọ fún Ọlọ́run pé ikú dé ògo dé ikú dé mi ò fẹ́ táwọn ọ̀rẹ́ àwọn ọkọ̀ wọn á rẹ́rìn díẹ̀ wọn á dẹ̀ ẹ̀kún á dẹ̀ sẹ̀sẹ̀ èmi ò fẹ́ yẹn lé mi ọmọ tí bí aya tí mo bí èmi tí mo dúró kọ́ má fi mí ṣètùtù ọdún yìí kọ́ má fi mí rúbọ ọdún yìí kọ́ má fi mí palẹ̀ ọdún yìí mọ́ kọ́ má dẹ̀ fi mí ṣètùtù fún ìlú Nàìjíríà ìlú Mùṣín mọ́ ìtìrẹ́ ni mo dúró sí yìí tí mo ti ń sọ̀rọ̀ mo wà lágbèdè méjì tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́ má fi mí ṣètùtù ilẹ̀ tí mo dúró sí yìí kí n má nípe nínú ẹkún àárọ̀ ẹkún ọ̀sán ẹkún àṣálẹ́ kó má ṣe di tèmi ó yá sọ́dàdúrà. Oyin yóò àdúrà gbà ní sọ̀tún afẹ́fẹ́. Yí kí ìbéèrè kó ní ìgbọ̀n ní Ọlọ́run. Aliwu lè ṣe lórúkọ. Ní ọjọ́ òru yìí, àyájọ́ náà Manoa sọ̀rọ̀ rẹ̀ jáde ní ìyanu ni. Bí a ti porúkọ rẹ̀ ní ìyanu, yẹ kí àwọn ìran yìí kó pè ọ́ ní ìyanu lóru yìí.
Jésù Olúwa wa. Round 2, the last one. Ọ̀gànjọ́ òru báyìí. Bàbá Jacob lórúkọ rà. Orúkọ ẹ̀ kò sóògùn ń bẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kò pè é ní house tó bá gbọ́ chief nǹkan ti ṣẹlẹ̀. Tó bá gbọ́ director nǹkan ti ṣẹlẹ̀. Tó bá gbọ́ chairman nǹkan ti ṣẹlẹ̀. Ògo ti wọnú ayé ẹ̀dá nìyẹn. Ṣùgbọ́n ìwà ní ògo bó ti ògo pé 50 wọ́n á là ńlá yẹ̀yẹ́ ni. Wàá sọ fún Ọlọ́run ẹ tó ṣẹ̀dá mi pé ní àfẹ̀mọ́jú òru yìí bí Jacob ti gba ìràpadà. Ṣé ìràpadà orúkọ mi? Ọmọ kan wọ́n pè orúkọ kan ó wá bẹ àwọn èèyàn ó ní ẹjọ́ má pè mí ní orúkọ yẹn. Mo ní kí ló dé? Ó ní orúkọ máa ń ro ẹ̀dá bíi ti Goodluck àbí? Ọmọ kan wá ní kó má pè ní orúkọ tó ẹ̀ ń pè wọ́n yẹn mọ́. Ìkan náà tó wà tí bá pè ní Dáfídì ó ní ẹ pè ní ẹ sọ pé ọba Dáfídì. Ó ní kí n má sọ pé David ọba Dáfídì. Ó ń torí pé ọba Dáfídì ogun jà púpọ̀. Àṣìṣe dẹ̀ ṣẹlẹ̀. Àṣìṣe tó máa mú ẹ kùnà láti rí ìbímọ tàbí ègún tàbí èpè. Bàbá kan ló bí ọmọ kan. Àṣìṣe tó bá ní bó kọlu ìyàwó bàbá ẹ̀. Ọ̀rọ̀ dẹ̀ jáde sí pé ìránṣẹ́ lábẹ́ ìránṣẹ́ ló wà máa jẹ́. Ó ṣọmọdà kíni àbúrò ẹ̀. Ó ní ṣọmọdà àbúrò ẹ̀. Ó ṣàmì dáadáa náà. Ó ṣàmì dáadáa. Kò sẹ́ni tó rí àdúrà yẹn rẹ́ padà tí tó fi wáyé tó fi kú nítorí ó ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́ ó dá kó dáa fún èèyàn o. Ṣùgbọ́n ẹ máa fi ogun àṣìṣe bú o. Àṣìṣe ò ní bá mi o. Ogun àṣìṣe lórí ìbùkún k'Olúwa bá wa fi bú lórí. Nítorí náà wàá sọ fọ́rọ̀ nígbà kẹta ìpè Ọlọ́run mo fẹ́ kó bùkún mi ṣùgbọ́n má fa àṣìṣe kún ọ̀rọ̀ mi. Má gba èṣù láàyè láti dán mi wò. Kò sí ohun tí èṣù ló fi dán yẹn wò. Ó lè fi gbéraga dán yẹn wò tó bá bùkún fún ẹ tán. Wàá sọ fún ẹni tó dá ẹ ní òru pé mo fẹ́ ìtìṣẹ́ mi ìtayọ̀. Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé tó bá di ọdún tó ń bọ̀ program máa padà wá sí ayé in a very big way, in a bigger way. By this time next year wọ́n ṣe lẹ́yìn mi. Àwọn ọ̀gá tẹ̀síwájú ẹ̀. Wọ́n ní ṣe lẹ́yìn mi. Wọ́n ní ṣe lẹ́yìn gbogbo wa. Ohun tó máa fi ṣe àmì ní ọdún tó ń bọ̀ ló fẹ́ tọrọ fún lónìí. Ìkọ́nú ẹ̀ mo ti sọ fún yẹn o pé kọ́kọ́rọ́ kìíní kọ́kọ́rọ́ ilé ọwọ́ mi nìyẹn wà. Èmi náà mú fún. Tí mọ́tò ńkọ́? Ilé ńkọ́? Visa ńkọ́? Ṣé mi náà fún? All right, mo ti gbà lórúkọ Jésù. Wọ́n ní fi ṣe àpínlẹ̀. Lọ́fíńdà yìí, à ń wo bẹ́ẹ̀ tó lè kárí gbogbo èèyàn. Ó jọ bẹ́ẹ̀ pẹ̀lú ìfẹ́ ó lè kárí. Ṣùgbọ́n mo ní ẹ̀bùn kan tí màá fún yín. Mo ti gbé yẹ̀wò mi tí mo wà yìí. Ó máa fa kìràkìtà díẹ̀ ní òru. Mi ì fẹ́ kó rí bẹ́ẹ̀. But I have a gift for you, if possible on Sunday. If possible on Sunday. Kọ́ ló ń gbà bẹ́ẹ̀. Ìrìn àjò pẹ̀lẹ́ sọ àlọ́jọ́ Sunday àbí? Palm Sunday. Àkọ́kọ́ mú yẹn ṣẹ náà, àṣẹ Olúwa nìyẹn. Ìdí tí mo fi dáa fún wa nìyẹn. Tá a bá ṣe ìfẹ́ Ọlọ́run tán, a wá padà wá sí ṣọ́ọ̀ṣì. Nínú ẹ̀, a ó fún ẹ ní ẹ̀bùn. Ẹ̀bùn tí ọwọ́ ẹ bá tẹ̀, kọ́kọ́rọ́ ẹ ló tẹ̀ lọ́wọ́ yìí. Ṣàmì dáadáa. Wọ́n náwó ẹ méjèèjì pé Olúwa yíyáwó ìsinmọ́ kò sọ́dàdúrà. Pé orúkọ Jehovah Jésù Kristi yíyáwó ìsinmọ́. Kí n má ṣerú àbúrò mi mọ́. Kí n bẹ̀rẹ̀ sí rọ́wọ́ yọ. Ìrètí ń sẹ̀ yìí. Kó rọ̀ sí mi ní ọwọ́ kó yí ọwọ́ náà padà kó sọ́dọ̀ owó oríire. Tó bá jẹ́ ọjà ló ń tà máa sọ fún bàbá. Mi mọṣẹ́ tó ń ṣe Olúwa bùkún iṣẹ́ ọwọ́ yìí. Gbé mi lọ síbi gíga. Kí ìrètí mi náà kó tó mi lọ́wọ́ kí n má ṣe lásán.
bó jẹ́ iṣẹ́ ìjọba ni gbé mi lọ́wọ́ sókè, ràn láàánú sí mi kó gbé mi sókè. Tó bá jẹ́ iṣẹ́ àdáni ni bùkún iṣẹ́ ọwọ́ mi kó tó mi jẹ, bùkún iṣẹ́ ọwọ́ mi kó tó mi jẹ. Kí ẹ bá pa ìyàwó mi àti àwọn ọmọ mi mọ́, láti lọ bí baálé mo fẹ́ rọ́wọ́ yọ, bí ìyálé mo fẹ́ rọ́wọ́ yọ. Tó bá wo ipò tó wà, kì í ṣe wọ, kò gbọdọ̀ jẹ́ ìwọ ni ìrọ̀wọ́ yọ, ṣùgbọ́n wò ó lénìí. Nígbà mìíràn ká fẹ́ jáde ká má lówó mọ́tò, kí ló dé? Nígbà mìíràn ká fẹ́ jáde ká má rówó rèpo sí mọ́tò, kí ló dé? Nígbà mìíràn ká purọ́ náà ká tó jẹun àárọ̀, kí ló dé? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá lọ ilé ọ̀rẹ́ a lè jẹun, kí ló dé? Ọlọ́run ẹlẹ́dàá mi, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni mo dá wájú ẹ̀, bá mi mú ẹ̀ṣẹ̀ yìí kúrò. Ohunkóhun tí mo kùnà ẹ̀, tí mo ṣe aláìní, tàbí tí mo fi kùnà sí ògo yín, kó dáríjì mi, kó dáríjì mi. Kí ìṣerere kó dàpọ̀ mọ́ ayé mi. Orí ilẹ̀ tó dá mi sí ni mo dúró sí. Kí ilẹ̀ yìí kó pọ̀ ire mi jáde látòní lọ, kí rí bá ti ṣe. Bí ògo Joseph ti yọ láàrin àwọn ẹ̀gbọ́n ẹ̀, láàrin àwọn ọ̀tá ẹ̀, kí ògo tèmi náà kó yọ pẹ̀lú, kí inú mi dùn, kí rí ayọ̀ mú lọ sí ilé. Èyí ni kó béèrè fún. Mo mọ̀ pé ẹni tó ní ayé àti ọ̀run tó ṣẹ̀dá ẹ̀, ẹni tí ń dáhùn ìbéèrè, tí ń ṣe àmì, tí ń jẹ́ àmì, tí ń jẹ́ àmì, yóò ṣe àmì sí ọ̀rọ̀ rẹ̀. Jésù Olúwa wa. Jehovah, Jésù Kristi, Holy Michael, àkọ́kọ́ mo dúpẹ́ lọ́dọ̀ rẹ. Ìgbà tó ń láàrin wa kọjá, ó ti di ẹ̀mẹ́ta níbi tá a ti rò pé à ń ṣàwàdà, ń ṣàríyá. Àwọn kan sọ pé òjò ti dé, òjò ti fẹ́rẹ̀, òjò ló máa lé wọn lọ. Ó sì gún wá sáàárín wa, ó jẹ ní ìwọ òjò. Iṣẹ́ ọwọ́ mi nìyẹn. Ìránṣẹ́ kì í dí ìránṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ gba ògo. Láyé ẹni tó dúró tó ṣàmì, ó dẹ̀ gba ògo. Tá a bá sùn tá ò bá jí, ọlọ́pàá wo ló fẹ́ mú wa? Tá a bá ṣàìsàn, tá a bá kú dànù, ta ló fẹ́ mú ẹ sí? Púpọ̀ wa nígbà kan ayé rò pé a ti lọ, wọ́n rò pé a ti sọnù. Apanijí ni. Gbogbo ẹni tá a sọ di òkú kó yí padà. Mo ní gbogbo ẹni tá a pè ní òkú nínú iṣẹ́, nínú òwò, kó yí padà. O ti jí lórúkọ Jésù. O jí lórúkọ Jésù. Mo ní igi àràbà, ewé rẹ̀ wọ. Ayé wípé igi ti gbẹ. Láàrin oṣù náà sí oṣù kejì, ewé rẹ̀ wọ̀ sílẹ̀. Oṣù kẹta, ó yọ ewé tuntun. Ayé wò pé kí ló ṣe igi? Igi máa yà wá lẹ́nu. Ewé tó rú pọ̀ ju ti ṣáájú lọ. Láìpẹ́ láì jìnnà, ó yọ òdòdó jáde, ó bẹ̀rẹ̀ sí so èso. Nísinsìnyí wọ́n tọ́ ipò tó, ó ti tọ́ fún àkókò ẹ̀ kó yí padà. Bẹ̀rẹ̀ sí ṣoríire, bẹ̀rẹ̀ sí ṣoríire. Àyàfi tó bá rà mí ṣe. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá ṣe lọ́rùn yóò di ọmọ ọ̀dọ̀ rẹ̀. Yóò sì di ìránṣẹ́ rẹ̀. Bó ti rí fún Jósẹ́fù, jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ọ. Bó ti rí fún Obedéódòmù, kó rí bẹ́ẹ̀ fún ọ nísinsìnyí. Ògo òṣùpá, òkè là ń wò. Lókè lókè ní kí abínúkú bẹ̀rẹ̀ sí wù ọ́ látò. Àwọn kan wà ìka ẹ̀dá ni. Wọ́n ń wo ìràwọ̀ lójoojúmọ́ bẹ́ẹ̀ ni pé kàn jábọ́ ni. Ẹ̀yin ṣe fi ìpele kan sàn ju ẹnì kejì lọ. Inú ọ̀tá rẹ kò sì dùn. Ọlọ́run, ìránṣẹ́ kan wà tó mọ orúkọ ẹ̀, kò ro ibi sí Mọ́dékáì Ámánì. Bí kò kú lójú ẹ̀ ni. Bí káyé ọlọ́rọ̀ kó bàjẹ́ lójú tálákà rẹ̀ ni. Gbogbo ẹnikẹ́ni tó nírò àwọn ọfà bẹ́ẹ̀, tó mú ọfà ikú dání, tó mú ọfà ìsàn dání, tó mú ọfà ìjákulẹ̀ dání,
irú àwọn ẹ̀dá wọ̀nyí lórúkọ Jésù dáná sun wọ́n lórúkọ Jésù. Wá ènìyàn kan tako iṣẹ́ Olúwa àpò orúkọ rẹ̀ ní orúkọ kan ìgbà tó tako iṣẹ́ Olúwa bìrì láàrin ìṣẹ́jú kan ìyanu ṣẹlẹ̀ àfọlójú ìfọ́jú la bùlù gbogbo àwọn ẹ̀mí tí kò fẹ́ rí ohun rere Jehovah bú ìfọ́jú lù wọ́n. Tó bá dẹ̀ change ní ìbàdàn o but ends tó gbọ́ tó yí padà tó ní àfikẹ́ tó dáa fún kó ṣàlẹ̀ jẹ́ ọ̀run bú ìfọ́jú lù lórúkọ Jésù. Sọ̀rọ̀ pé mi ní ṣàlẹ̀ jẹ́ ìran ọmọba kì í ṣàgbé sọ pé ọmọ Ọlọ́run ni mi ò lè ṣàlẹ̀ jẹ́ àṣẹ la pa fún ọ kí làṣẹ náà látẹ̀ní lọ Gabriel Jerry jáde lọ gbìnlẹ̀ bísí rẹsí tó bá rí bẹ́ẹ̀ látòní lọ màá bẹ̀rẹ̀ sí máa gbìnlẹ̀ lórí ilẹ̀ yìí màá ṣòwò lórí ilẹ̀ yìí mo ní màá ṣòwò lórí ilẹ̀ yìí màá jèrè lórí ilẹ̀ yìí màá tà lórí ilẹ̀ yìí màá rà lórí ọjà kọjá tá a bá fi owó ṣe kéde fowó rà owó la fi ń pa tó bá jẹ́ bẹ́ẹ̀ mo pèrè sínú ayé ẹ mo pè ìbùkún sínú ayé ẹ nítorí tiẹ̀ mi ò mọ̀rúkọ tó ń jẹ́ bóyá òyìnbó ni o bóyá dúdú ni o bóyá mi mọ̀lú tó ti fẹ́ wá kí ẹnìkan tó ti jẹ tó ti yó nítorí tiẹ̀ kó dé lórí àga kó ṣe kí ni tí ò bá dìde ẹ̀ lè pàdé kí ni mo sọ tí kò bá dìde ẹ̀ lè pàdé ẹnìkan sọ̀rọ̀ old vice president kan fún mi ẹ̀kọ́ ẹ̀mẹ́ pẹ̀lú kíkọ́ ọmọ bàbá Ìjẹ̀bú tó ní báǹkì náà Ṣùbọ́mi wọ́n jọ ń gbé ṣùgbọ́n ní ọjọ́ kan wọ́n ní ọkùnrin náà ní ìwà tó dáa gan hallelujah ẹ̀yin aṣebi ẹlẹ́jáwọ́ èmi ti tọ́ kándò ayé ò dé dá kàkó dáṣẹ́ láṣọ yìí yá aṣọ ọmọ ìjọmọ́ kì í yá àánú mélòó ló ti ṣe èèyàn mélòó ro ire sí gbogbo ẹni tó ń wò bí kó bàjẹ́ fún ẹni mélòó ń kọ́ lílo dúró mbẹ̀ ló gbàdúrà rí níbi ilé ẹgbẹ́ kẹ́ni tó kọ́ lè kó parí ẹ̀ tẹ́ ń bá rìn lọ́mọdé máa ń bọ́lẹ̀ tí bẹ́ẹ̀ lé tó ń kọ́ máa dúró sí ìwádìí máa gbàdúrà láì mẹ́ni ẹ̀ máa ní Ọlọ́run mi ẹni tó ń kọ́ ilé yẹn ọwọ́ gbọ́dọ̀ kú mo ti rí ju 10 tí wọ́n á padà wà wọ́n máa bo ilé yẹn lọ́wọ́ ni tó bá dẹ̀ ti ń bò kí lè máa sọ congratulations wọ́n á sọ bẹ́ẹ̀ sí ẹ mo ní wọ́n á sọ bẹ́ẹ̀ sí ẹ ṣọfẹ́ kọ́lé ṣá ló ń ṣàmì kékeré bẹ́ẹ̀ yẹn ní orúkọ Jésù wọn kí ẹ kú oríire even okay mi ò fẹ́ mọ́ tọ́dún ìjẹ́ whether covid or no covid àṣẹ ń gbé àṣẹ mi ejò ń gbé ejò mi àtẹ̀jà bá ń gbé ẹja mi àṣẹ tó ju ti ọ̀tá ẹ lọ mo fi sọ̀rọ̀ lónìí wípé kọ́dún tó parí wàá ṣoríire. àwọn tẹ̀ ń ka ìtàn wọn èèyàn bíi tí ni wọ́n nà ògo ni fún Jésù kì í ṣe Sákéù nìkan ló pariwo wọ́n ní bàbá náà ń kọjá lọ ẹni tó ṣe lóore tó ṣe dáadáa fún lójijì Ọlọ́run dẹ̀ gbéga láì mọ̀ pé kó lè wá gbé àwọn tó kó lè fà ọ́ lọ́wọ́ sókè èèyàn kan ló máa fà ẹ́ lọ́wọ́ sókè ẹni tó máa fà ẹ́ lọ́wọ́ sókè ní ọdún ìkú tó kọlẹ̀ wàá rìn pàdé ẹ̀ wàá rìn pàdé ẹ̀ ó máa rìn pàdé ẹ̀ á dẹ̀ fà ẹ́ lọ́wọ́ sókè á dẹ̀ ṣe ìyanu fún ẹ ògo ni fún Jésù lókè ọ̀run wọ́n ní láàrin ìṣẹ́jú yẹn wọ́n ní kálukú fọ́ká wọ́n ti lọ ṣùgbọ́n níjọ́ kan lójijì afa ẹ̀kọ́ ẹ̀mẹ́ náà sókò di vice president ọ̀tá olùwàbọ̀tà ìwé ó wà lọ ń wá ọ̀nà bó ṣe fẹ́ rí vice president bó ṣe dúró yìí torí pé ó kúnnu kò lè ṣàmì kò dẹ̀ lè sọ̀rọ̀ ṣùgbọ́n this man around ó wá jókòó òun àti ìyàwó ẹ̀ wọ́n fẹ́ rí vice president ọ̀wọ́n náà wọ́n dẹ̀kọ́ ṣe yẹn lóore hallelujah kí náà ṣe
oore àìlú jìbìtì ẹ̀yin tẹ́ ń gbà nǹkan ní nǹkan ẹlòmíì ìbínú Ọlọ́run ló wà lórí ẹ̀ tàbá ń gbàdúrà dárí jìkìtì wa dé ń gbà a máa ń ronú ká tó gbà ẹlòmíì ẹ̀gún bàbá tàbí ìyá ló ń dà láàmú ó ṣíwọ́ lu bàbá ẹ̀ yá kò ní ṣẹlẹ̀ sí one way or the other tàbí ó bá tẹnìkan jẹ́ ó dìgbà tó bá lọ wẹ̀ fẹ́ nìkan kó fi wẹ̀ kó lọ wòlíì jagajaga kan tẹ̀ lọ wẹ̀ fún ẹnìkan kó lọ bu omi yẹn kó fi sọ́kọ kó fi lóúnjẹ ọkọ ẹ̀ ayé ọmọ ẹ̀ kan ló bàjẹ́ yìí ìyẹn ò solve any problem I am telling you the truth gbogbo yẹn irọ́ ni o fake ni o ẹni tó ń lọ wẹ̀ fún tó ní kó gbé fún mu mo ló ti jáde ara obìnrin ló ti jáde náà kí special ní life ẹ̀ tó rẹ̀ fẹ́ wẹ̀ fún mu kò special náà wòlíì yẹn tọ́ ẹ̀jẹ̀ ni alàgbà yẹn tọ́ ẹ̀jẹ̀ ni kò sọ nǹkan tó ṣe tó lè ṣe táyé máa fi dá ogun jà èèyàn gbé ilé onílé sálọ torí ìdààmú ẹnìkan tó wá rí tó jẹ́ ọmọ Yorùbá ipò ogun ló jà Ìgbò yìí ó lè kúrò nílẹ̀ Èkó ó wá gbé ilé mánì ó dẹ̀ fi rent ó wá lọ open account ó ń tọ́jú owó lé yẹn ó ń tọ́jú owó lé yẹn ó ń tọ́jú owó lé yẹn for years ńgbà tó gun lọlẹ̀ tí wọ́n ti mánì wá pàdé òun gbọ́ pé wọ́n ti ta ilé òun mánì ni wọ́n ta ilé ẹ̀ èmi onílé kejì ẹ̀ ni mo ń fi ilé yẹn rent owó iye ọdún báyìí ló wà ní bank kọ́bọ̀ òdì níbẹ̀ gba owó ẹ̀ padà hallelujah owó tó san fún mà nìyẹn ó wá rò kí lòun lè dà kí lòun lè jẹ láì mọ̀jọ́ tó náà wá di vice president tó ń kọjá lọ tí ìyẹn kàn take courage tabaníkẹ́ sàmì tẹ́ kì í sàmì tabaníkẹ́ tara mọ́ ẹ̀sìn tẹ́ bá ń sìn ẹ̀rẹ́ nìkan lọ gbá lọ lọ́dọ̀ ń lọ kínní kan ṣẹlẹ̀ pé iṣẹ́ ọjọ́ kan ni kì í ṣe iṣẹ́ ọjọ́ kan ìforíṣì ló ń jẹ́ bẹ́ẹ̀ ìyàwó yẹn kan take courage ni fa vice president tó kọjá lọ téèyàn lè bá sọ̀rọ̀ ó fa aláṣẹ ní ẹ bá yọ wojú tani ẹ ò lè dárúkọ ẹ Jerry what come but come and do what come and see me in the office get this card tọ́mọ̀lẹ̀ tí èèyàn gidi bá minute ṣe káàdì ó ṣoríire èèyàn gidi máa fún ẹni card before the end of the year kí ló ń wá fẹ́ gba license mo sọ fún ẹjọ́ tó délé ọ̀dọ̀ ọ́fíìsì máa nìyẹn wọ́n níjọ́ yẹn ló pe gómìnà CBN gómìnà CBN ń pè direct your license what tó bá mi sọ́njọ́ yẹn òun ni kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó bẹ̀rẹ̀ sí jẹ èrè ilẹ̀ yìí títí di àkókò yìí báǹkì náà wà ń bẹ̀ bàbá náà ń jẹ báǹkì náà owó ti di ọ̀rẹ́ bàbá náà wúrà ti di ọ̀rẹ́ rẹ̀ ìwọ tó ń gbọ́ mi ní àṣálẹ́ ìdí ọ̀gànjọ́ òru yìí ní orúkọ Jésù owó yóò jẹ́ ọ̀rẹ́ fún ọ wàá pe owó rán níṣẹ́ gbogbo ẹni tó ń ṣàmì ni mo bá sọ̀rọ̀ mo ní wàá pe owó rán níṣẹ́ wàá pe ìbùkún rán níṣẹ́ wàá pe ayọ̀ rán níṣẹ́ wàá pe ọlá àtọ̀ ẹ̀ wá ìbùkún àtọ̀ ẹ̀ wá wàá jàjẹ yó wàá jàjẹ ṣẹ́kù ìbídàpọ̀ ó lé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ eléyìí kí ni mo pè é ọlá dàpọ̀ ọlá yóò dàpọ̀ mọ́ ire rẹ̀ àlàáfíà yóò dàpọ̀ mọ́ ire yín ìṣẹ́ tó bá rí bẹ́ẹ̀ kí aláṣẹ ọ̀run ẹni tó pe àwọn tí mo pè ṣáájú Orímọládé tó pe Mósè tó pe Ọ̀ṣọ́fà kí ìrì ọ̀run kó sọ̀kalẹ̀ kó ṣẹlẹ̀ lọ́gọ́jọ́ òru yìí gbogbo ẹni tó nípe tí olóòórùn ayọ̀ yìí tó kàn lára àmì ọlá kó máa sìn ẹ́ lọ wàá sì jẹ wàá sì yó nítorí tó ṣe àmì tó ju àmì lọ kí ilẹ̀ kó sọ àsokùn jáde Jésù Olúwa wa. Oore ọ̀fẹ́ ti Jésù Kristo Olúwa wa ìfẹ́ mọ́ ti Bàbá tí ọmọ tẹ̀mí mọ́ yẹ kó sọ̀kalẹ̀ ẹni tó mú àpáta sun omi jáde kó pàṣẹ ní orí ilẹ̀ yìí kó ṣe rere
afẹ́ tó bá fẹ́ wá kó fẹ́ ìbùkún sí ẹ olórí ẹ kó wá irí kó dára fún ọ kó yẹ wá nígbà tó bá rí bẹ́ẹ̀ káyé má gé ẹ̀mí mi kúrú káyé má gé ẹ̀mí wa kúrú ìrè wa kó bá a kalẹ̀ a ó dàgbà a ó dògbó gbogbo àwọn tó kọrin mi lè dárúkọ gbogbo wọn tán láṣálẹ́ yìí àtàwọn tó ti kọ àwọn tó máa kọ lórúkọ Jésù ìṣọwọ́ yín ni agbẹ́ndébi gíga Jésù Olúwa wa. Hallelujah. Ṣẹ̀rí ńgbà tí orin bá bẹ̀rẹ̀ sí jáde máa fi lé ẹnìkan lọ́wọ́ wọ́n sọ lẹ́kọ̀ọ́ pé ẹlòmíràn wọn kì í tì í mo dẹ̀ mọ ìwà yín dáadáa tí orin bá bẹ̀rẹ̀ sí jáde wọ́n á bẹ̀rẹ̀ sí máa wọn níbi tó bá wà ire àwa báyìí màmá wàá rúre wá sọ̀rọ̀ Jésù Olúwa wa ẹ promise pé ẹni tira yín o. ṣe ẹ padà síbi tá a jókòó sí ká bá yín ṣó bẹ́ẹ̀ tà bẹ́ẹ̀ ká bá yín jẹ́jẹ́ ire àwa bá ẹ̀ ó ya ìmísí o. ẹ jọ̀ọ́ káàdì kan tí ẹ̀yin kan gbà láàrin wa láti bá Ọlọ́run rìn àti pàápàá lórí prayer request ẹ kọrúkọ ẹ síbẹ̀ ẹ̀dùn ọkàn ẹ kọ síbẹ̀ dá káàdì ẹ padà fún àwọn tí wọ́n fún ẹ láàrin ìṣẹ́jú kan sí mẹ́ta àti pẹ̀lú nígbàkigbà àwọn lè jọba dọ́gba láti gbàdúrà papọ̀ pẹ̀lú yín o sì láǹfààní láti bẹ̀ wá wò ní ọjọ́ Sunday ní aago 10 àárọ̀ tí di aago 2 ọ̀sán Wednesday 6 o'clock tí di aago 8 ní àṣálẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ Friday aago 6 títí di aago 8 àwọn orí ọ̀fẹ́ ìṣọ́nà láti súnmọ́ Ọlọ́run tàbí tó bá rú ẹ lójú dípò kó lọ máa yẹ nǹkan kan wò tàbí kó máa jẹ nǹkan kan kó máa jẹun tí ò yẹ kó jẹ wá béèrè àmì mọ́ yóò tọ́ ẹ sọ́nà Ọlọ́run yóò darí mi àtẹ̀yìn yóò dára fún yín. ẹ kẹ́ tó kọrin iṣẹ́ ní jẹ́ kí n gbọ́ hallelujah tó tọ́ sí mi. ẹ fún bàbá mi ní ẹ̀tọ́ ẹ pẹ̀lú hallelujah méje tí máa ń ṣínà fẹ́ dà á. jẹ́ kó lágbára dáadáa kílẹ̀kùn kó lè ṣí. ó ṣe. bàbá ti sọ̀rọ̀ ilẹ̀kùn ayọ̀ ti ṣí ẹ jẹ́ ká padà sáyé wa ká jókòó bàbá máa wá bá wa ń tó bá jókòó sáyé ire àwa bá ẹ ń bẹ̀ wàá dẹ̀ rí lò. Right about now, let's enjoy the fresh from America, the latest in Kankabu music from the stable of the ambassador himself. Number 1, Alashe Sammy Jerry, the king of the vibe. Distinguished ladies and gentlemen, I remember myself, MC Jimmy Chairo. Till we meet again, I love you all. I love you all. Ẹ má ṣùrùbù wọn o, ìwọ ni o. Ẹ lọ jókòó. So, mo fẹ́ fún yín ní nǹkan kan kí a gbádùn ẹ̀ ká mú lọ sí agbègbè wa. Lóko ọmọ wòlíì ló ń sọ̀rọ̀ gbọ́ ó wà nílẹ̀ wí ti wèrè kọ́ àní ya wèrè o ẹ jọ̀ọ́ nítorí ọ̀rọ̀ náà yìí tàbá ní nẹ́pà tó wà ń bí àánú yìí ṣe mí púpọ̀ nítorí pé ìwé mímọ́ sọ pé ó ní let there be light ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú nẹ́pà kí lẹ máa sọ tẹ́ bá dọ̀run. Let there be light la gbọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú NEPA ẹ tún tẹ jẹnẹrétọ̀ lọ́fíìsì yín ó padà sú wa o. fún àwa yìí tó wà mí sọfẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ sáré sọ pé túlẹ̀
o fẹ́ tó gba ayé ẹ lẹ̀ o ti sùn ó gọra ẹ àánú ẹ ṣe mi omi yọ lójú Jésù sáré sọ pé túlẹ̀ o títí ẹ bá pọ̀ ju tiẹ̀ lọ ó bọ́ lára ẹ ó ti halẹ̀ mọ́ ẹ nìyẹn tuntun sọ́lẹ̀ kan sọ pé túlẹ̀ o ti wà nù géèmù yẹn iṣẹ́ yẹn ti yí ẹ gbọ́ wọ́n ní kí n sọ̀rọ̀ kan fún ẹ àwọn dádì mọ́mì tó wà ń bí ó yí ọ̀nkú mi ní ti lànà kìrìsìtẹ́nì gbogbo ẹni tó jẹ́ pé lórí social media single everybody ẹ jọ ẹ jẹ́ ká fi sí Jésù sí o tá a bá fẹ́ dáwó church wà ní lórúkọ mi àti ti ẹbí mi mo donate 5 million naira jọ tó bá ti fẹ́ appreciate èèyàn lórí Facebook má dá sọ o sọ wà ní orúkọ èmi àti ìyàwó mi àti àwọn ọmọ mi sister you are very beautiful bó ti máa sọ látẹ̀rí lọ nìyẹn wà á lè rọ́nà gbọ́ dáadáa wọ́n ní kí n sọ eléyìí fún ẹ kó tó lọ ìwọ ọmọ ọjọ́ mímọ́ tó wà níbí lẹ́nìí jẹ́ kí n ṣàlàyé fún ẹ mo ṣe torí òkè dé ni wò ó láti bí ọjọ́ méje ni mo ti wà lórí òkè tí mo ń gbàwẹ̀ tí mi ń jẹun nítorí ọkíni torí ọ̀rọ̀ ayé ẹni gbọ́ mi dáadáa láì tí ẹ kò gbọ́ mi àwọn èèyàn ti ń du kíní yẹn lẹ́yìn jọ wọn ò ní fi rí ayé ẹ ṣàpínlẹ̀ o farabalẹ̀ kó take account gbọ́ dáadáa wọ́n ní kí n sọ fún ẹ ní ìjọ mímọ́ wàá rí pé a máa ń fi tùràrí ojú lásán kọ́ la fi ń fi tùràrí o màlẹ́kà àti mọ̀pá máa ń yọ̀dí síra wa lẹ́nu ni tó bá fi lè yọ̀dí tó ṣe yàgò lọ́lá mari angariye wọ́n á fi torí tó bá ju bọ́ọ̀bù yẹn lẹ̀ ẹnì kejì ò ní dúró wò ẹni tó wà lẹ́yìn ẹ̀ bọ̀tán bá ti fi tùràrí sí wọ́n ti dà ìfíìsì sọ ayé ẹni ẹ̀ gbọ́ dáadáa wọ́n tún ní kí n sọ fún ẹ wọ́n ní kí n sọ fún ẹ ó rí nǹkan pariwo ẹ̀ sí mi létí gbogbo ìwọ ọmọ sẹ̀lẹ̀ àìwẹ̀ tó kù yìí méje péré ló kù tá a máa gbà gẹ́gẹ́ bí sẹ̀lẹ̀ make sure pé o fọnú o jẹ́kẹ́nu ẹ kó rùn tẹ́nu ẹ ò bá ń rùn o ò tí ì gbàwẹ̀ o gbọ́dọ̀ jẹ́ kó rùn tẹ́pẹ́ tẹ́nì kejì bá ń gbòòrùn ẹ̀ o máa wipe memory ẹ̀ irú àwọn ẹnu tá à ń sọ nìyẹn àwọn ẹnu tó lè mú ògo jáde gbọ́ dáadáa àwọn ẹnu tó lè mú ògo jáde sọ pé kankabu ó padà kankabu last ni lóko ọmọ wòlíì sọ̀rọ̀ gbọ́ ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ wòlíì kan ṣọta pè lórí WhatsApp ó sì gbé kọ́ lórí fídíò kan òun ló ń bọ̀ Jésù Olúwa wa. lóko ọmọ wòlíì ọlọ́ngọ́ ó gbádùn are we good to go set. All right, ladies and gentlemen, we're about to change the face of the music right now, taking it back to the United States of America, down to West Africa, Nigeria. The another face of Kankabu is about to happen. Distinguished ladies and gentlemen, if your hands are not too busy, give it up for the Viper #1, the King, Sammy Jerry Alasha himself. Alasha Sammy Jerry all the way from the United States of America, down to West Africa, Nigeria. In Yailoquin, I remember 7MC Jimmy Chairo. Oh, yeah, now. Are you ready? Come on. Kankabu Extra. Oh, Kankabu 100%. Let go. With Alasha Sammy Chairo, the king of the vibe. Oh, my God. To that. Ìwọ kéré nínú ẹjọ́ oríyẹ ọdúró síbẹ̀ ó lẹ́nu jù ọ́ lọ ìyọ̀gbẹ́ àtàtà ó dúró sókè o ìwọ kéré nínú ẹjọ́ ó dúró síbẹ̀ ó lẹ́nu jù ọ́ lọ ìyọ̀gbẹ́ àtàtà ó dúró sókè o èmi ò rí ọrí o Ọlọ́run ṣùgbọ́n mo ń fi ìlì rẹ wọ́n ti gbàdúrà sórí mi ayé mi ti yí padà ìgbà mi ti yí I have assurance Ọlọ́run mi wípé wá I have assurance Ọlọ́run mi wípé wá nínú Nàìjíríà mo ti wá mo wá
mi ò rí òdòdó ni mọ́ l'Amẹ́ríkà mo wá mi ò rírú ọlọ́run jèmíjàrò. Àwọn èèyàn lọ tún sọ pé kí n lọ wọ́n ní kí n lọ sí France bóyá mo lè rí mo kú òlíbẹ̀ mi ò kàn dá yán ṣùgbọ́n mo kú òlíbẹ̀ mi ò tún rí. Lọ́dọọdọ láti títí sọ láti lọ́sọ̀rọ̀ kì í sọ. Lọ́dí bọ́lá ti sọ̀rọ̀ sọ́fà bí bọ́bí lè dò tí dòrè mi ò rí rí. Èmi ò rí àríyọ ọlọ́run mi ṣùgbọ́n mo rí rẹ̀. Èmi ò rí àríyọ ọlọ́run mi ṣùgbọ́n mo rí rẹ̀. Ẹ̀ṣọ́ ẹ̀kú ìdílé. Ayọ̀bọ̀ ṣòro Ọlọ́run mi. wípé ẹ̀wà. Ayọ̀bọ̀ ṣòro ọlọ́run mi wípé ẹ̀wà. Olórí rẹ̀ bàbá máa rògbò lò jẹ́ ìrànwẹ́ lókè. Olódìdẹ tó fẹ́ rògbò lò jẹ́ ìrànwẹ́ lókè. Bí wọ́n ṣe ń dánwọ́ yẹn sókè. Bábí dìde olóyè ẹsẹ̀ rẹ̀ kó wá bá mi sọ pé yóò. Bóyá sọ pé ògo. Ògo bí ti Jésù Kristi. Ṣé wàá ń bẹ̀? Ògo bí ti Jésù Kristi. Yẹ́pà ọmọ ológo làwa láti ilẹ̀. Bàbá ọmọ ológo. Ọmọ ológo làwa láti ilẹ̀. Ṣé ti rí pé bàbá ọmọ ológo? Ó yá sọ kí n gbé. Ọmọ ológo làwa láti ilẹ̀. Yẹ́yẹ́ bàbá ọmọ ológo. Ológo lọ́tà yín. Ọmọ ológo làwa láti ilẹ̀. Yẹ́yẹ́. Bàbá wa lológo. Inú lẹ́bi ni mo wà, gbogbo àyè ló gbà mí. Bóyá nítorí bàbá Jẹ́rì jùlẹ̀. Mi rèdò. Lálọ́ tètè lólóló. Ẹ̀yin olórí ilé tẹ̀fẹ́ lóore gbà. Ẹ̀yin tẹ̀fẹ́ rà àánú gbà. Ẹ̀yin tẹ̀fẹ́ rí ìbùkún gbà. Tẹ̀fẹ́ rojú rere gbà. Ẹ̀nàwọ́ síra yín kẹ́ fọwọ́ sọ̀yà kẹ́ sọ pé o. Ẹ bá yọ ọ́nú sí mi. Àsìkò tó náà ládé yìí. Èèyàn bá yọ lẹ́tà yìí burúkú ọba yọrù wọn ṣe. Mo ti sọ nínú orí tó kọjá. Ẹ bá yọ ọdún sí mi. Ọmọdé bàbá ẹ̀yìn ọdún sí wa. Ọkùnrin obìnrin ẹ̀yìn ọdún sí wa. Ẹ̀yin tápá mi ẹ̀yìn ọdún sí wa. Ẹ̀yin tápá mi ẹ̀yìn ọdún sí wa. Jẹ́rì lẹ́yìn ọ̀pá tí wáyé ọdún sí ẹ. Ó sọ̀jù ìyọ́dún ọlọ́run ọba. Ìyọ́dún ọlọ́run ọba. Ìyọ́dún ọlọ́run ọba. Ìyọ́dún ọlọ́run ọba òun lọ́ọ́ máa rí. Oya kọjú sẹ́ni tẹ́jọ́ dúró kò sọ pé àánú mò ń rí bá a. Orí ọ̀gbìn. Jíde kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Mo bá rí omi tẹ́ ń gbọ́ ní ìgboro yẹn. Wàhálì kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Kìnìún ẹ̀yà Júdà. Kìnìún ẹ̀yà Júdà. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Ó dà tún gbọ́yé ẹ bá bí ọdún sí wa. Ẹ bá yọ ọdún sí wa. Lóyè ọba yọdún sí ẹ. Bàbá rẹ̀ ní tó bínú sí ẹ.
Táyọ̀ ọmọ olúfẹ́mi lèèyàn bá bínú sí yẹn gbọ́dọ̀ ìbínú ọlọ́run ọba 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 òun lọ́wọ́. ó dẹ̀ jẹ́ ká sùn síwájú olórí rẹ̀ tó ń gbọ́ mi lọ́wọ́ níbikíbi tó ọba wà. mo ní bàbá kó kẹfẹ́ jẹ́rìí sálà fi ṣe ìkòkò láwí ìkòkò láwí lọ́bọ̀lọ́bọ̀. Ọmọge fẹ́ jẹ́rìí sáàlà fi ṣe ìkòkò la fi ṣe. Ìkòkò la fi ṣe ẹ̀gbọ́dọ̀ fọ́. Ṣùgbùdùgbùdù ìkòkò ìkòkò. Ẹni tó ń jó sọ lọ́hùn lọ́rùn, ẹni tó bá kọ́kọ́ dáhùn ọpẹ́, wọ́n yẹ pariwo nínú ẹ̀kọ́ kì í gbọ́. Ẹni tó bá kọ́kọ́ gbé dá ọpẹ́. Bàbí pariwo lẹ́nu ẹ̀kọ́kọ́ tún jẹ́ kí n gbọ́. Ṣètì àlẹ́ àlẹ́. Ṣètì àlẹ́ àlẹ́ àlẹ́. When you wake up in the morning, you're not something. Hey, Santa! Santa! Hey, Santa! Àtìgbà tí mo ti kálẹ́lúyà lógún ti lọ. Olúfẹ́mi Táyọ̀ ọkọ̀ gbogbogbò ní bàbá lọ lámẹ́nà. Èdìbàdàn tó gbé sódò ní jẹ́ kó jábọ́. Bàbá tó yìn bàbá Kẹ́mi. Èdìbàdàn tó gbé sódò ní jẹ́ kó jábọ́. Àtìgbà tí mo ti kálẹ́lúyà lógún ti lọ. Tó bá wá rí bẹ́ẹ̀ gbọ́dọ̀ ogún ti ṣe ìdẹ́ ti já bàbá ti kọ àdúrà ni ogún ti ṣe ìdẹ́ ti já bàbá ti kọ àdúrà. Àtìgbà tí mo ti kálẹ́lúyà lógún ti lọ. Òyà gbọ́dọ̀ ilé sọ pé gbogbo ọ̀tá tó dúró lọ́dọ̀ mi o aṣọ kì í bá kan aṣọ kì í bá kan. Aṣọ kẹba kan gbogbo ọ̀tá tó dúró lọ́dọ̀ mi o aṣọ kẹba kan aṣọ kẹba kan aṣọ kẹba kan gbogbo àwọn tó ní kí n mẹ́rin láàrin aṣọ kẹba kan aṣọ kẹba kan jíde wọn náà wá gbọ́ olúwa bá fi ní ṣègbàgbé. láti ní tó ní ìjọba rẹ níbi ìgbà ṣe wá níbi ìgbàlá ayérayé olúwa tó lòkè tó nílẹ̀. Owó lọ́lọ́rùn tó láyé ó ti wọ́n ìdílé ayé dùtò àwọn ààyè sílẹ̀ dídà kan ìgbà abẹ́rẹ́ ìyàbí Jésù àwọn àbòyè wa o babajẹ́rì gbogbo wọn kò rí ìbàlẹ̀ fún. Wọ́n sì túta Jésù lọ́rẹ. Abíámọ́ ìgbà abẹ́rẹ́ ìyàbí Jésù. Àwọn àbòyè wa o. Gbogbo wọn forí balẹ̀ fún. Wọ́n sì túta Jésù lọ́rẹ yé kíndòdòdò. Jìbìtì ẹ̀rọ ọtí lógo bá òdìdé báyẹn. Kíníkan ní kò kàn bá mi ṣe. Sọ wípé kì í ṣe bí ìmọ̀ ọ́ ṣe. Orí mi yóò wò mí. Kì í ṣe agbára ti yẹ. Kìdà túnṣe ló fi dá ẹ sí o. Bàbá mi bá mi sọ̀dọ̀ rẹ̀ níbí. Ẹ bá mi tọ́jú step up. Ẹ bá mi tọ́jú step up. Lélẹ́lẹ́. Nítorí fàlàyé dídòdòdò làwọn títí. Kẹ́hìn sáré kọ remix fún. Àwùyá.
Lórúkọ Jésù ayọ̀ ẹ̀kú ẹ̀rẹ̀ lọ́dún òbí gbèsè rẹ̀ ṣe ikú òjijì òbí wọlé rẹ̀ àṣùgbàgbé òbí kọ̀ ẹ́ yèyé tì mú adé yèyé tì mú adé tiwa àṣeyọrí sáàbì tìyẹ lágbára Jésù ó bá wọn kankanú ṣe bẹ́ẹ̀ ti rí pé ó kankanú. Kamu, àwọn tèmi rí pé ẹ bá mi kí ẹ̀ńgò tó ti dé nítorí mi ẹ bá mi kí lò fún ọmọ wòlíì ẹ bá mi kí Israel àti tèmi gbogbo pátápátá wọ́n ṣe nọ́mbà o ó yẹ sọ wípé tọ́ọ̀dì tààrà ùdò tọ́ọ̀dì tààrà ẹni tẹ́ kíkú ẹni tẹ́ fẹ́kọ̀ ẹni tẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Àkọ́bẹ̀ yé mo bá ẹ sọ̀rọ̀ kan. Fún ìṣọ́bọ̀ bọ́bọ̀ sọ̀rọ̀ kan. Àwọn tó tẹ̀tẹ̀ níláárí jẹ́ kí wọ́n níláárí. Àwọn tó ròbí sí yìí. Ọ̀nà òun tán ní ìtàn ráùnù. Because mi ò ní ṣépè Israel ẹnu mi ò ní gbófo. Tinú gbogbo ẹni tó ròbí sí ẹ sí mi sí gbogbo wa. Lélẹ̀ o, ọlọ́run yí padà pátápátápátá. Bátúndé wá ṣẹ́gun Jésù Kristi. Fún wẹ́wà ìránṣẹ́ rẹ̀. Lẹ́rìí ọ̀tá làwàwà bàbá wa ṣẹ́gun lélẹ̀ bàbá wa ṣẹ́gun. Olùsọjí Olúṣọlá wa bá sọ wípé èyí ni gbàgbọ́ wa tó. Olówó bomi lò. Ìlú ló dún orin ló dún ìlú ló dún orin ló dún ìlú ló dún ẹ máa rọra máa mú jẹ̀dí. Ìkúkú bòdà. Èyí tá a bá ń gbé kiri lura ẹ̀ mọ́ náà. Ẹ̀yin bàbá ọ̀tà. Ẹ̀ńgò èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò ṣẹ́gun ikú. Wọ́n ṣẹ́gun tó ní fún wa. Bàbá wa ṣẹ́gun lé. Bàbá wa ṣẹ́gun. Ó dá ìwọ tó dúró síbẹ̀ yẹn. Bábí náà wọ́n sókè. Kó wá gbé sórí kó sọ wípé yé. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi láéláé. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Tún fọwọ́ yẹ sáyà. Tí máa fi sọ̀yà pé bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi láéláé. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Nínú ìlànà ìrìn àjò kò ní jẹ́ kó ju kó ti ní láéláé. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Apá ẹyẹ kan lè ká mi lórí aya lórí ọmọ. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Apá ẹyẹ kan lè ká mi lórí aya lórí ọmọ. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Kò bá ní jẹ́ káyé fi mí ṣe yẹ̀yẹ́ o ṣé onídùúwọ̀ rẹ bàbá mi. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Ó fi jó sí mi lọ́sẹ̀ ó rẹ̀ tún fẹ́ rí sí mi lẹ́nu. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Bàbá tó gbóhùn mi bí mo ṣe ń tẹnu mọ́. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Bàbá òní gbà káyé ṣe yeyeyeyeyeye. Bàbá òní gbà káyé ṣe sí ọ̀sọ̀rọ̀ mi. Sáré sọ wípé Sólómọ́nì ọmọ Dáfídì ìwọ ló gbé kúkú ló sọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Ọ̀gá ìyàtọ̀ mi dìbò wa. Àdúró ìwádìí olùwà. Àdéhùn àdáta àwọn sì lè sọ wà. Méjì Ìmọ̀kúdà yọ. oyè ọjọ́ tuntun síwájú sọ wípé yẹ ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Mi fábìlì mi lè dò la. Ìbànújẹ́ gbọ̀ngàn. Àlọ́ ti gbé mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Sọlá tán. Ìbànújẹ́ gbọ̀ngàn. Jìnnà dédé jìnnà
ẹ jẹ́ sáré fi sí yín lára ṣé wàá bẹ̀ ṣé wàá bẹ̀. ó ti mú mi gbàgbé. ó ti mú mi gbàgbé. ìbànújẹ́ ìgbà kan. ìbànújẹ́ ìgbà kan. ta ló sọ pé kò pọ̀ kẹ́tì ó fi bì ó pọ̀ pa. ta ló sọ pé kò pọ̀ kẹ́tì ó fi bì ó pọ̀ pa. ta ló sọ pé kò pọ̀ kẹ́tì ó fi jì ó pọ̀ gan. ta ló sọ pé kò pọ̀ kẹ́tì ó fi jì ó pọ̀ gan. àwọn ọmọ wa jí ló mọ́tò. àjùmọ̀ wáyà. àwọn ìdúkú. ó ti mú mi gbàgbé. ó ti mú mi gbàgbé. ṣé wàá ń bẹ abẹ́ ẹ̀fọ́. OPY. ṣé wàá ń bẹ abẹ́ ẹ̀fọ́. OPF. ẹ̀sùn ọ̀pẹ ẹ̀fọ́. OPF. sábà pé tẹ bá fọ ẹ ti fọkọ. tó bá fọ́ ti fọ́kọ̀. ó dẹ̀ tún já sọ pé yé ó di woro sí woro òru. mo máa ń sọ fún wọn lókè lọ́hùn yẹn mo ní mọ̀ mi dáadáa mo kọjọ́ bọ̀tá ni o mo ń sọ̀rọ̀ lọ́wọ́ mo ní mọ̀ mi dáadáa o mo kọjọ́ bọ̀tá ni o ẹ má fojú bọ̀tá wò mí o. níbo mo ti wá múṣímúṣí ọlọ́ṣà ọ̀dọ́ jẹ́rẹ́. láti wọ́n síbẹ̀ kọ́ máa lọ ẹ bá tí wọ́n síbẹ̀ lálẹ́ yìí o. kí ló dé rédò. kọ́nsáàtì ni àbí báwo. hallelujah mo kọ́ tó kù èsì fi já. aeroplane yóò dà fún tọ́bi tí yàrá ìyẹn lẹ́kọ̀ọ́. hallelujah mo kọ́ tí mọ̀ èsì fi já. hallelujah mo kọ́ tó kù èsì fi wọ́n. hallelujah mo kọ́ tó kù èsì yẹ. lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. hallelujah. hallelujah. yes. hallelujah. hallelujah. anywhere wherever. hallelujah. waka hallelujah. hallelujah. ó ní pé waka hallelujah. èyí tẹ́ kí ṣe sẹ̀lẹ̀ tẹ́lẹ̀ darapọ̀. èyí tẹ́ kí ṣe sẹ̀lẹ̀ ẹ̀ darapọ̀. èyí tẹ́ kí ṣe sẹ̀lẹ̀ ẹ̀ darapọ̀. èyí tẹ́ kí ṣe sẹ̀lẹ̀ ẹ̀ máa bọ̀. ọ̀fẹ́ la mọ̀ fún wọn ní sùtánà. ọ̀fẹ́ la mọ̀ fún wọn ní sùtánà. o tí a kì í sanwó o tí lọ rárá. o tẹ̀ kí sanwó o tí lọ rárá. ọ̀fẹ́ la mọ̀ fún wọn ní sùtánà. Hallelujah. After the prayer, say amen. Amen. What? Step up. After the prayer, say amen. Àwọn ọmọ yìí ò ní kú. Àwọn ọmọ yìí ò ní yà wèrè. Apá ayé kò ní ká gbogbo yìí. Lójú yìí wá máa sọrí ire. Àwọn ọmọ yóò ní sọrí burúkú. After the prayer say amen. After the prayer say amen. Wo bí jẹ̀sáré kọ́ eléyìí, wọ́n sọ pé dájúdájú lódodo máa lùlù. Ó ń gbá láàrin àbí? Ọlọ́run fẹ́. OPF ó pọ̀ pa. OPF ó pọ̀ fẹ́. Ayi. Rí mi màkúlà yó. Ẹ̀yin akọrin. Happy Friday. Dájúdájú lódodo. Ó ń gbá lára ẹ̀yin gan jẹ̀bi lọ. Ẹ sáà lọ́la. Bọ́bọ̀.
wàá sọ pé ó máa give testimony lẹ́yìn àdúrà bàbá jẹ́rìí lẹ́lẹ́ ọ̀rọ̀ mi á dayọ̀ kò jù bẹ́ẹ̀ lọ dájúdájú lọ́dọọdọ. Ó máa give testimony ṣẹ́gun kóòtù lẹ́yìn àdúrà bàbá jẹ́rìí ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ dájúdájú. Ọ̀rọ̀ wa àdayọ̀ lẹ́yìn àdúrà bàbá jẹ́rìí dájúdájú lódodo. Wá kí testimony kó má kí testimony lẹ́yìn àdúrà bàbá jẹ́rìí lélẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ àdáyọ̀. Ẹ̀yin tàpá bí yẹ jẹ́ ń bí yẹ gbọ́dọ̀ ṣọ́ṣẹ́ gidigidi lẹ́yẹ. Ọ̀dọ̀ ẹ̀bẹ̀ gbọ́ nìyẹn. Wọ́n ti ń retí àti gbà. Ẹ̀yin tàpá bí ẹ gbọ́dọ̀ ṣọ́ṣẹ́ gidigidi lẹ́yẹ. Ẹ̀yin tó wé yìí lọ́wọ́ ṣọ́ṣẹ́ gidigidi lọ́dọ̀ ẹ. Ẹ̀yin tàpá bí ṣọ́ṣẹ́ gidigidi tó sì mí. Gidigidi ni wọ́n dún. Ó ṣe pápá, ó ṣe gidigidi lágbo wa. Gidigidi ni wọ́n dún. Ṣàtìrì mọ́. Gidigidi ló wá náà. Yéyéyé. Gidigidi ló wá náà. Ẹ bá mi kí lọ́rùn tẹ́rí bá mi. Olúwa bọ gbogbo gospel mi. Lọ́rùn tẹ́rí bá. Irú mọ́lẹ̀ ẹ̀jẹ̀ mi gidi gan ni. Ó yé mi, ó yé yẹ bó ṣe ń lọ nígboro. Ó dẹ̀ ti já mi sí. Dájú. Ọ̀rọ̀ wa á dayọ̀, ó yá kóhùn sókè kí n gbọ́. Dájúdájú lódodo. Ó bá kí testimony. Dájú lẹ́yìn àdúrà bàbá jẹ́rìí. Ọ̀rọ̀ ẹ̀ àdáyọ̀. Ọ̀rọ̀ láti ìgbà tí mo ti bọ̀ ẹ́. Kò fi mí ṣeré rárá. Kò fi mí ṣeré rárá. Olùbàdàn tó ń gbé wa sókè. Ẹgbẹ́ kò ní jẹ́ ká jábọ́. Ẹ jẹ́ ìsáré fún ẹni tí kò. Nítorí jìbí Jairo. Tí kò. Gbádàdù. Àwọn fans gidi lélẹ̀. Tí kò gbádàdù. I will praise you, oh my Savior. I will praise you, oh my Savior. I will praise you, oh my Savior. I will praise you forevermore. Èmi yìnyín Ọlọ́run mi. Èmi yìnyín Ọlọ́run mi. Yìnyín Ọlọ́run mi. Èmi yìnyín títí ayé. Èmi yìnyín Ọlọ́run mi. Èmi yìnyín Ọlọ́run. Ọlọ́dẹ́yẹ. Èmi yìnyín Ọlọ́run mi. Èmi yìnyín títí ayé. Ẹni tí ó dìjẹ́ pé pápá. Ẹni tó dìjẹ́ dúpẹ́. Ó wálé ilẹ̀. Ẹni tí ó dìjẹ́ kọrin ọpẹ́. Ẹni tó dìjẹ́ dúpẹ́. Ọwọ́ ẹ̀ lókè náà yáyáyá. Ẹni tó dìjẹ́ dúpẹ́. Ẹni tí ó dìjẹ́ jójó ọpẹ́. Ẹni tó dìjẹ́ dúpẹ́. Àdìdé láàrin ọkọ̀ ènìyàn. Àdìdé láàrin ọkọ̀ ènìyàn. Àdìdé láàrin ọkọ̀ ènìyàn. Ọba sára. Wọ́n bá jẹ́ ká tún ṣe báyìí. Ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù lọ́lá. Àkìrí sóre. Aṣọ́re kiri. Bàbá bà fún iṣẹ́ o. Lódì náà máa lẹ̀kùn. Ayọ̀ yìí ló ní mo wà tí mo gbọ́ kìkì Jésù sọ́mọ́. Àkìrí sóre. Aṣọ́re kiri o. Bàbá bà fún iṣẹ́ o. Lódì náà máa lẹ̀kùn.
jẹ́ ká ṣe báyìí ìpè tó pé mi ìpè yọlá mi èyí Jésù. Jọ́sí náà sọ́fà ní ìrèdò èyí Jésù lógo. Bàbá mi èyí Jésù lógo. Èmi ọlọ́láwọ̀ yìí ọ́. Ìpè tó pé mi ìpè yọlá mi èyí Jésù lógo. Ó yẹ sáré wọ́pọ̀ ẹ̀dá yìí Jésù lógo. Jíde lọ sí. Ọmọ tí ó jẹ́ kọ́ torí ẹ̀ ló kó sí. Àdúrà ní ìdàmúrà yóò lọ́dọ̀ olùgbàlà. Títí ayé lè ní ọkọrin sí. Dádì, orí ẹyẹ ni ọ̀pẹ ẹ̀jẹ̀. Ìwòsàn wọ̀ parò bíi kọ́fí dálá. Ọlọ́run jẹ́ ẹgbà lọ́wọ́ wọn. Bàbá jẹ́ ẹgbà pẹ̀lú ọwọ́ agbára. Ojú wọn ló ṣe tàbí ló ṣe pèmí sínú ìṣẹ́gun. Ìpè tó tóbi. Oyin Jésù lógo. Oyin Jésù lógo. Ẹ ṣáà máa bèrè lọ́wọ́ fún yín. Oyin Jésù lógo. Tó sì rẹ̀ pín ti bèbí. Bùsáyọ̀ kan Bùkọ́lá. Bóyá nítorí Bùsáyọ̀ ẹ̀wọ̀n gbà tí mo sí ní tèmi náà. Ẹ̀kí tó sì ní pàtàkì. Ẹ̀kí Bùsáyọ̀ ní pàtàkì. Ọkọ̀ Bùkọ́lá bàbá orékèlè wa. Bàbá ojú mi ráyọ̀. Òdìjábọ̀ lọ́sọ̀ lọ́wọ́ bá. Ẹ̀wọ̀n gbà tí bàbá mi bíbí náà. Ó bí ẹ pẹ̀lú ògbóni. Èyí wọ́n dáyé tó ẹwọ́ wo kékeré. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló fún ni. Bàbá tó mọ̀ wá tó mẹ́yìn. Dẹ́kun gbọ́ àdúrà mi. Bàbá tó mọ̀ tún tó mọ̀ sí. Lélẹ̀ dẹ́kun gbọ́ àdúrà mi. Má fojú rẹ̀ bọ̀ ò lára mi. Lélẹ̀ o, tóra yé lé. Lára mi yẹyẹ. Ẹ jẹ́ ká sọ pé Ọlọ́run òní òun lọ́lọ́run àtijọ́. Ọlọ́run òní òun lọ́lọ́run. Bọ́lá sọmọ gidi, Bọ́lá jọ̀rọ̀ jẹjẹ. Ọlọ́run òní òun lọ́lọ́run àtijọ́. Ọlọ́run òní òun lọ́lọ́run àtijọ́. Ẹ̀yà ó sì bá gbogbo rẹpẹtẹ sọ́ọ̀tì Ọlọ́run sọ̀rọ̀. Ó sì bá jáwọ́ rẹpẹtẹ sọ́ọ̀tì Ọlọ́run sọ̀rọ̀. Yé Ọlọ́run ló bùkọ́ ńlá mi. Ọlọ́run ló bùkọ́ ńlá mi. Sẹ́yìn orí ni bóun nìkan lọ́ba àbójúdù wọn ni. Bárò yí bàbá mú bọ̀ lórí ayé. Kárí ayé. Bárò yí dáàbì. My God is unstoppable. My God is unstoppable. My God is unstoppable. My God is unstoppable. Yes, sir. Ẹ wo bàbá mi tí o ṣe é dádúró. Dàbí mi. Ọba tó borí ìtẹ́ pàṣẹ ni wọ́n pa yín. Ẹja bá sọ̀rọ̀ jù wọ́n ní kí n jayé wípé gbèfólúwa tọ́pẹ́ ẹ̀fọ́lọ́run ó yá gbèfólúwa bọ́lá ẹ̀fọ́lọ́run òun lóde gbogbo ògbó ó yá gbèfúnṣẹ́ ó yá gbèfúngàn ó yá gbèfún ó yá gbèfún ó yá sẹ́ gbèfólúwa ó yá gbèfólúwa jẹ́pà Ọlọ́run tó tóbi Ọlọ́run bá Ọlọ́run tó tóbi Ọlọ́run bá ayé òkà ọ̀fọ̀rún ṣe òbí ṣe bùgbé ọ̀run òkà ó bá yẹ ṣàkóso tí ì ti fẹ́ Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá you reign majesty. Only one. You walk upon the seas. You reign the depths. You reign majesty. Mighty one. Everything about you is great, is great, is good. Ẹgbọ́n náà wọ́n sọ wípé you are great, meant to be, meant to be. You are great. You are great. You are great. You are great. Oh, oh, oh. You are great. You are great. You are great. You are great. Everything about you is great. Is great. Is great. Sọ fẹ́ ń tẹ́tí jọ dúró. Sọ pé èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí láyé. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Bàbá àbèjì. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Bọ̀dá Sunday, níbi tí mo bá dé yìí, ẹ fà wọlé. Eléyìí nítorí bàbá mi, ọkùn mi David Jerry. Èmi ó máa jẹ́ yìí lé bàbá. Èmi ó máa jẹ́ yìí lé bàbá. Ìwọ máa jẹ́ ọmọ bàbá. Èmi ó máa jẹ́ ọmọ bàbá. Ọkọ Tolú lọ́pẹ́. Èmi ó máa jẹ́ yìí lé bàbá. Owó bàbá òsì mi lórí ọ̀rọ̀ mi. Ọlọ́wọ́ aláṣẹ fàre fún ẹ. Bàbá òsì mi lórí ọ̀rọ̀ ẹ. Ọlọ́wọ́ aláṣẹ fàre fún mi. Bóyá yìí visa ìwà. Bóyá bá fà mọ́ra. Ire mọ́tò. Ìyàwó alálùbáríkà. Kálẹ̀lẹ́lẹ́ kàdé túbà. Káwáwáwá kàdé túrí. Ìtẹ̀síwájú lọ́jọ́ gbogbo. David Jerry bàbá òsì mi lórí ọ̀rọ̀ mi. Ọlọ́wọ́ aláṣẹ fàre fún mi. Bàbá òsì mi lórí ọ̀rọ̀ mi. Mi ò gbọ́ kíbọ̀dì ẹ̀. Mi ò gbọ́ kóòtù. Mi ò gbọ́ kíbọ̀dì ẹ̀ bí rédò. Nítorí Pius Fájuyì, agbára gbogbo àfáǹdà.
Number one gbogbo àfáàdà ẹni tó lọ́wọ́ gbé sókè tí ò ní jábọ́ rárá. Eléyìí ni kẹ̀mọ́ mi kọ fún bàbá. Ẹni àpètèpèrò kádọ́wọ́ ìdílé tó jẹ́ pé ní ìpele ló pele sí i. Nítorí Pius ẹ sọ wípé bínú. Bínú pásítọ̀, ọgbọ́n òyìnbó lọ sókè, òrùka, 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 ó bá bọ́dọ̀ ṣe ó bá lágbà ṣe ìwọ dání ti yẹ ó bá bọ́dọ̀ ṣe ó bá lágbà ṣe ó bá èrè ó dára gan ó yá kílẹ̀ wí ó bá bọ́dọ̀ ṣe ó bá lágbà ṣe Pius ìwọ dání ti yẹ bàbá ó bá bọ́dọ̀ ṣe ó bá lágbà ṣe lélẹ̀ rédò. Wọ́n ti jáde sí orin tó máa ń fẹ́ gbọ́. Tẹ́ḿpò yìí ó lágbára gan ṣùgbọ́n màá fọ́gbọ́n ṣe gẹ́gẹ́ bí àgbà wo. A tóbi jù lọ́ba tìyẹ. Bàbá kejì yẹrù jẹ́jẹ́ lọ́ba tìyẹ. Níbi tí Jésù bá ti wà, ojú kò ní tìyẹ. Níbi tí Jésù bá ti wà, ojú kò ní fi yẹ. A tóbi jù lọ́ba tìyẹ. Ẹrú jẹ́jẹ́ lọ́ba tìyẹ. Níbi tí Jésù bá ti wà, ojú kò ní fi yẹ. Níbi tí Jésù bá wà, ojú kò ní fi yẹ. Ẹ ká ṣe báyìí, ìwọ tí olọ́ba gíga kan, ìwọ wíwọ́ lọ. Olọ́ba gíga kan, gíga, Jésù Kristi lọ́ba. Olọ́ba gíga, olọ́ba tó lọ́dún gan. Gíga, nígbà mi ròdòdò ti lọ. Jésù Kristi lọ́ba. Ó yá ṣe báyìí, ó ti mọ́ mi lára. Ọlọ́run mi ò lè parọ́, ó ti mọ́ mi lára. Ó ti mọ́ mi lára àtẹ̀yìn náà. Kábàáyọ̀ lọ́rùn ọ̀ṣọ́fà, ṣó ti mọ́ ẹ lára. Ó ti mọ́ mi lára. Ọlọ́run mi ò lè parọ́. Ó ti mọ́ mi lára. Ó ti. Jésù lógo. Ẹ̀yin tèmi ẹ jẹ́ ká lọ. Aláṣẹ sáàmì jẹ́rìí, ṣùrùgùdù tó lọ ní ìgboro. Ẹ̀yin tèmi fàbà yọjú, ó ti mọ́ ẹ lára. Ó ti mọ́ mi lára. Ẹ̀yọ́ sà. Ó ti mọ́ mi lára. Ẹ̀yọ́. Ó ti mọ́ mi lára. Ọkọ sọ́lá olùfẹ́ mi. Kó máa yí Jésù lógo. Jídé lẹ́sí, kó máa yí Jésù lógo, kó máa yí Jésù lógo. Jídé lẹ́sí. Kó máa yí Jésù lógo. Ọjọ́ Sunday níbẹ̀ la máa wà. Kó máa yí Jésù lógo. Ọjọ́ Sunday níbẹ̀ la máa wà. Kó máa yí Jésù lógo. Ibẹ̀ láti máa ṣe gidigidi. Kó máa yí Jésù lógo. Kò fowó rọlẹ́ la máa wà. Kó máa yí Jésù lógo. Kí máa yí Jésù lógo. Kó máa yí Jésù lógo. Kí máa yí Jésù lógo. Kó máa yí Jésù lógo. Kí máa yí Jésù lógo. Kó máa yí Jésù lógo. Nípa bàbá sọ̀rọ̀ gbòòwò. Dúbùdé, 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 dúbùdé. Ó lè kú. Gbogbo orí mi gan létí mọ́ mọ́. Ọ̀gá ògo sóhun fìlì mi. Bàbá sóhun gbádùn mi. Ṣèbí wọ́n ló lògo tó tún fún mi lógo. Ṣèbí wọ́n ló làṣẹ mo dá padà kú wẹ̀. Lóde wá ṣe báyé fẹ́ máa gbógun dìde. Lóde wá ṣe báyé fẹ́ máa gbógun. Ó yẹ jẹ́ ká sọ bàbá ló sọ wá ní apàṣẹ yé. Bàbá ló sọ wá ní Ẹ fún ṣe tán, àdìwúrà, ìyá lóde. Bàbá ló sọ
akọ́ṣẹ́ òṣẹ́ ti rí. Bàbá ló sọ èdè àkọ́ṣe. Ó yá bá mi pariwo sọ pé it is well. It is well. With my soul. With my soul. It is well. It is well. With my soul. My soul. It is well. It is well. With my soul. It is well. It is well. With my soul. Listen, do you know what that bàbá ti fún mi lóhun tí mo béèrè orin ìyá tẹ́mi. Kòkòrò jóbijóbi. Orin ìyá tẹ́mi. Orin mi tó gbọ́rọ̀ jù nìyẹn. Ayọ̀jọ́rì Débọ̀jọ́rì bàbá tiwa. Bàbá ti fún mi lóhun tí mo béèrè. Yẹ́pà. Mo dúró lórí àpáta, ọ̀rọ̀ mi dìjọ́. Mo dìjọ́, mo ti dé nínú mi, ẹ̀ṣẹ̀ jẹ́ ìjọ. Mo dúró lórí àpáta, Lórí. mi dìjọ́. Lórí. Mo ti dé nínú mi, ẹ̀ṣẹ̀ jẹ́ ìjọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ sálà láyọ̀. Yẹ́yẹ́ ẹ bá mi jó. Ìwọ sálà láyọ̀. Lélẹ̀. Ẹgbọ́n màmá Tómi tẹ́lẹ̀ wọ̀rọ̀. Agùnbáṣọ ọ̀nà ayájẹ́rì ni. Títí màmá tí mo bá ròde. Olúwẹ̀wẹ̀ rẹ̀ lójijì ìṣàlẹ̀. Fẹ́mi lóluwà dúró dìgbà fún wẹ̀. Débi ṣe ń dirú tí mo dìgbà fún wẹ̀. Òun náà àjọlú ọmọ. Mo gbàdúrà pé àjọlú ọmọ. Dájúdájú ìwọ sálà láyọ̀. Yéyéyé kọ́ bá ẹ̀yọ̀ ilé wíṣẹ́. Ebi sálà láyọ̀. Bàbá mi jó. Sálà láyọ̀. Láti ìgbà tí mo ti mọ̀ ẹ́. Ẹ jọ kí la gbé sọ o. Wàláì, o ò fi mí ṣeré rárá. Ìwọ ńlá lórúkọ tí ó kì í tọ́jú ti yẹ. Ayọ̀ ṣáàbì tọmọ lọ́rùn. Olùbàdàn tó gbé sókè òbí jẹ́ kó jábọ́. Sábà gbádùn ní tìyẹ. Lọ́wọ́ kan ìrayọ̀ mi dé sẹ́ẹ̀. Lọ́wọ́ kan ìrayọ̀ mi á dé. Ẹ ti mọrú ẹni tí mo jẹ́ ní tipẹ́tipẹ́. Yé gbìròdòrò. Àfi tẹ bá fẹ́ fàbòsí kun ṣùgbọ́n ẹ mọrú ẹni tí mo jẹ́. Inú mi mọ́ jògùn lọ, òun ló ń gbé wa lékè. A ò ní wo tó ń sọ nígboro ṣùgbọ́n èmi ní tèmi mo máa gòkè, mo dẹ̀ máa fàyàn gòkè. Mi ò ní gòkè kí n fàyàn jábọ́ láéláé. Èmi á máa gòkè, mo dẹ̀ máa fàyàn gòkè. Yé tí baby wonder. Olólólé. Súnmọ́ mi níbí. Gbóhùn sáfẹ́fẹ́. Àìsí náà náà ìbáwọn dá sí. Tí baby wonder. Ṣùgbọ́n tó bá di 10:30, mo fẹ́ kí náà bí lọ sí mi. Ní 10:30, mo máa parí ẹ̀. Míkì náà wà mí. Ọ̀gá. Ṣùgbọ́n tó bá di 10:30, àbá stop o. No be lie o. Ṣé wa? Jíde wonder. Bí mo ṣe ń sọ lọ, ṣáwa fún wa lóhùn síbẹ̀. Lórúkọ Jésù gbajúmọ̀ rẹ̀ ò ní wọ mi. Yẹ́pà àyàwèrè nílé.
dòdòdòdò. Okay. Bàbá tí a mo ṣe bà. Sami Jerry aláṣẹ bí ò bá ná mi lówó àfowó ránṣẹ́ sí mi. All right. Bàbá tí a ní ọmọ ológo lèmi láti lẹ̀. Ọ̀tá mi ló lóko ọmọ ológo lèmi láti lẹ̀. Ológo kí lẹ wí. Ọmọ ológo ló wá láti lọ. Ọ̀tá mi ló lóko. Sami Jerry Ọmọ ológo ló wá láti lọ. Ọ̀tá mi ló lóko. Sami oyin biribiri oyin kan ẹ̀ o. Oyin biribiri oyin kan ẹ̀ o. Oyin biribiri oyin kan ẹ̀ o. Àánú Olúwa yín kan ẹ̀ o. Oyin biribiri oyin kan ẹ̀ o. Bàmí fáwọn sùn. Oyin biribiri oyin kan ẹ̀ o. Kú ìkàlẹ̀. Oyin biribiri oyin kan ẹ̀ o. Àánú Olúwa yín kan ẹ̀ o. Sami Jerry oyin. Ó ti yí kan ẹ̀ o. Ó ti yí kan ẹ̀ o. Sami Jerry mi o. Oyin. Oyin biribiri oyin kan ẹ̀ o. Oyin biribiri oyin kan ẹ̀ o. Oyin biribiri oyin kan ẹ̀ o. Àánú Olúwa yín kan ẹ̀ o. Sami Jerry wá gbọ́ ìwọ lọmọ tó ń sọ. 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 Mo ń bọ̀. Yes, sẹ́sẹ̀. Sami Jerry Gabriel Jerry. Agbára tó ń lò yìí ò ní dópin láéláé o. Ẹ ṣeun. Dádì ló ní àtóbi jù lọ bàtíà. Bàbá olóríire tó bí ọmọ olóríire. Ẹrú jẹjẹ lọ́ba wa. Ayọ̀ Sami níbi tí Jésù bá wà ojú kò ní tiwa. Àwa lọ́ba gíga kan. Ìjọ mímọ́ lọ́ba gíga kan. Gíga lórúkọ rẹ̀ ń jẹ́. Jésù Kristi lọ́ba. Ẹ má mà pa, ẹ má mà pa, má mà pa, ẹ má mà pa. Ẹ má mà pa orí Ọlọ́run mọ́ra o. Olúwa pàṣẹ lóore. Ẹ má mà pa orí Ọlọ́run mọ́ra o. Olúwa pàṣẹ lóore. Kọrin hallelujah. Ijó ayọ̀ sí bàbá. Báyọ̀ so kọrin hallelujah. Èmi yóò gbèjú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá o? Ìrànlọ́wọ́ mi yóò wá tọwọ́ Elédùmarè wá o. Kábíyèsí, òun ló dẹrù àgbáyé. Agbógbó mi jáde kábíyèsí wá fún mi o. Wá fún mi o. Wá fún mi o láyọ̀ tí kì í tó. Wá fún mi o. Wá fún mi o. Wá fún mi o láyọ̀ tí kì í yẹ. Ọlọ́run Sami Jerry wá fún mi o. Wá fún mi o. Wá fún mi o lógo tí kì í kú. Wá fún mi o. Wá fún mi o. Aláṣẹ Sami Jerry ló gbé wa débí. Aláṣẹ Sami Jerry ló gbé wa délẹ̀ yìí. Aláṣẹ Sami Jerry má gbádùn ní tirẹ̀ àsìgbàgbé òníyàlé ẹ. Aláṣẹ Sami Jerry ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Adélé ayé ọ̀nà bẹ̀rẹ̀ wa. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa.
tèmi ó yàtọ̀ sí tirẹ̀. Ìpín tirẹ̀ ó yàtọ̀ sí tèmi o. Tó bá ti kàn ẹ́, má lè gba tèmi. Ìpín tirẹ̀ ṣáni kó lò. Torí tó bá wà lọ di woro sí woro. Tó bá wà lọ di woro sí woro. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá láyé. Adélé ayé ò láríra wa. Adípẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá o láyé. Adélé ayé ò lábára wa. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Adíbàtà ògo ló jí mi lóru àná. Ayọ̀ bàtà ariwo ògo ló jí mi lóru èní. Àní pé ògo ló jí mi lóru àná. Àní ògo ló jí mi lóru èní. Ògo ti rẹ bẹ́ẹ̀ tẹ́ra báyìí. Ayọ̀ Adídà àwọn ọ̀tá ẹ̀ wọ́n kébi. Óyá ẹ wò wọ́n ọlọ́gọ́ láyé. Báwo ló ṣe fẹ́ lọ́gọ́ lọ́rùn o? Ẹ wò wọ́n ọlọ́gọ́ láyé. Báwo ló ṣe fẹ́ lọ́gọ́? Óyá lìlì wẹ̀dẹ̀dọ̀ èèyàn gbàùgbàù. Lìlì wẹ̀dẹ̀dọ̀ èèyàn gbàùgbàù. Anigbe ta ló sọ pé kò fọ̀kẹ́? Obìbì ó pọ̀ pa. Ta ló sọ pé kò fọ̀kẹ́? Obìbì ó pọ̀ pa. Obìbì ó pọ̀ gan. Àwọn ọmọ Adínúmọ́. Adúgbò wáyà. Àwọn ọmọ mi ṣokoṣoko. Ṣokoṣoko. Àwọn ọmọ mi Adínúmọ́.